ọkùnrin ní nígbà tó ń ṣe. láyé Tinubu ìkọ́ ni mo fún ẹ lóyún. Ọlọ́run ṣe mo tiẹ̀ báyìí olú ọmọ kí ló dé tí mò ń pè ẹ́ látọjọ́ ètò ògbé kọ́ mi. no allow them let them kill you. mo pè mí ní ìgbékọ̀ ẹ̀ mo ò rí kọ̀ ẹ̀. o ò lè rí i ẹgbà mi ó mà tún sóyìnbó láti bí olú ọmọ èmi àti òjò sọ báyìí kí n tó lóyún tí n bá pè ẹ́ wàá gbé o wá fún mi lóyún tán o sá lọ wá gbé kí n máa pẹ́ kó máa ignore kọ́ mi òun sọ fún mi sí pé o ò rí kọ́. dúró kí ló sọ pé o ṣe. mo lóyún ṣòro oyún nú mi ni. fáwọn wo. ojú ẹ fọ òríkùn mi. fún ẹ fẹ́mi. fún ẹ bẹ́ẹ̀ ni. láyé Tinubu ìlú lóyún. ẹ gbà mí kí ló kan Tinubu pẹ̀lú pé ókè nígbà tó ń ṣe tó ń rìn dìmọ̀ tó ń dùn mọ́ ẹ o mọ̀ páyé Tinubu la wà bí. omi yìí tó ń ta pápá ṣe ẹ̀kọ́ sí. ṣé wo mọ iye tó ń ta pápá sí kó tó bá ní sùn. èmi kọ́ ni mo lóyún. èmi kọ́ ni mo lóyún àtọ́. èmi méjì àbọ́lọ̀ nílé mi. bẹ́ẹ̀ ni mo sọ fún wa pa nítorí mo ní kò ń ṣe mi mo fún ẹ lóyún. wá pa nítorí lóyún. èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. ìkànnì ẹ ìkàkùnrin ni ẹ ìkànnì ẹ ìkọkùnrin má ṣe ṣéke fún ẹbí báyìí lè ní. kí ló ń sọ ẹ gbà mí. kí ló sọ. ọgbà aládùúgbò ẹ gbà mí. kí ló sọ lásìkò ìkọ́ ni mo fún ẹ lóyún. lásìkò ókè o mọ̀ lásìkò ni nígbà tó ń ṣe. láyé Tinubu ìkọ́ ni mo fún ẹ lóyún. kí ló kan Tinubu pẹ̀lú kò fún mi lóyún. kí ló kan Tinubu. sọ mọ̀ páyé Tinubu la wà kó tó bá lọ. omi tó tọ́ pápá ṣe ẹ̀kọ́. ókè wàá wá rà á sú ẹ wàá rà á sú ẹ mi ní kúrò ní ibi tí máa wà lélẹ̀ gbogbo